si iroyin lerefe latori ero ayelujara root olajide ni oruko temi ni number elekini ile igbimo asoju sofin ti ro ile ifowopamọ agba iyen cbn lati rowo lori ase idiyele owo lori awon owo ti won ba fi ranse lati ile ifowopamọ kan si omiran oro yi bere lati owo asoju obio apo eni kingsley chinda eleyi waye leyin ti awon eniyan tin fi ehonu won han si idiyele na ti won ko si dekun ati ma soro le lori titi di asiko yi ni number elekeji ipayade ba awon oloja ati olugbe agbegbe oja ojo ni ijoba ibile akinyele ni ipinle oyo nigbati ijoba bere si ni wa awon ile itaja ni agbegbe na ni ana ode oni akojopo iroyin fi ye wa wipe ijoba ile ati idagbasoke ilu ti fun won ni iwe akiyesi lati kuro nibe sugbon won ko ti ogbon yin bi o tile je wipe alaga oja na eni mu idinga ni yo ti won mo si elewedu wipe akoko ti won fun won ti kuruju ni number eleketa ilu moko olorin skales ti lo itakun ayelujara re lati kepe ijoba ipinle eko lati wa nkan se si oro awon elese ti o ko lati lo afara elese leyin ti omo kan janu mo moto re lenu ni opopona leki epe o se alaye wipe o n gbe omo na lo si ile iwosan ti itoju si ti n lo lowo lori omo na ni number elekerin ilu moko osere yomi fabiyi ti tesiwaju lati ma gbaruku ti ilu moko osere olanrewaju james ti a mo si baba ijesha bi o tin san gba re ni ogba ewon lori esun ifipa ba omode lo yomi fabiyi wipe ko si eri lati fi idi mule wipe baba ijesha ba omo na lo ni toto idi ni yi ti adajo fi fun ni odun marun dipo ewon gbere o tesiwaju wipe eni ti o fi ipa ba omo na lo wa ni ominira nigbati alaise n jiya ise aimodi ati pe omo na ki se omo odun 14 lasiko na gege bi won ti so saaju ni number elekarun ninu iforowanilenuwo kan ti o waye lanu ode oni lori iweyinwo lori irin ajo ni ilu moka olorin olamide adedeji ti a tun mo si olamide bado ti fi ope fun oluwa bakan na ni o dupe lowo awon ololufe re fun atileyin lati ibere pepe titi di akoko yi o tesiwaju lati gbadura fun awon ti o n se atileyin ati aduro ti kan tabi omiran fun awon ti o n tiraka lati de ibi giga. Without you guys I for now I'm now. So God bless everybody supporting, even if I don't say it all the time or if I don't say it well enough. I'm grateful, man. Ni number elekefa ilu moka olorin Justin Bieber ati iyawo re Haley Bieber n reti omo won akoko leyin igbeyawo odun marun iroyin ayo yi ni awon eniyan tin fi idunu won si lori itakun ayelujara ti won si n gba adura abiye pelu irorun fun won eleyi waye leyin ti aworan oyun na jeyo lori itakun ayelujara ni number elekeje ilu moka olorin emi Funke glorious ti lo itakun ayelujara re lati dupe lowo awon ti o ye si nibi ayeye ifilole awo orin re ti o pe ni oru tuntun awon ara ore ololufe ati ilumoka olorin emi bi oyin lomo diamond ukumi akinlanu ologo didan ati bebe lo ni o wa nibi ayeye ifilole na ayeye yi je mani gbagbe ti opolopo iranse olorun ko gbeyin nibe bakan na ni o se ayeye ojo ibi re ti awon ololufe re si ti ki ku ayeye ifilole ati ayeye orikadun ewo die ninu ayeye ifilole na oniju bayi lo fun abala iroyin lerefe fun ti asiko yi root olajide ni oniroyin yi o dabo.